the hand of God. You can say the hand, you can say the finger of God, whichever way, but the hand of God. Ọwọ́ Ọlọ́run. A fẹ́ sọ lórí ọwọ́ Ọlọ́run. Kí la pè ní ọwọ́? Ọwọ́ jẹ́ ẹ̀yà kan pàtàkì nínú ara ènìyàn. Ọwọ́ tá ń wò yìí, ó jẹ́ ẹ̀yà kan pàtàkì ní ara ènìyàn. Ǹjẹ́ mọ̀ pé ọwọ́ tí a sọ yìí ó ń ṣe àpẹẹrẹ ohun kan. Ohun tó ṣàpẹẹrẹ náà ni agbára. Ọwọ́ ó ń ṣe àpẹẹrẹ agbára. Tó pé ọwọ́ tí a ń wò yìí ó jẹ́ ohun èlò ara tó ṣe iyebíye lọ́pọ̀lọpọ̀. Ọwọ́ jẹ́ ohun èlò ara tó ṣe iyebíye lọ́pọ̀lọpọ̀. Bí ènìyàn bá fẹ́ wẹ̀, ọwọ́ ni ó fi wẹ̀. Bí ènìyàn bá fẹ́ jẹun, ọwọ́ yìí òun náà ni ó mú lọ sí ẹnu. Bí ènìyàn bá fẹ́ ṣe ohunkóhun nílé ayé, bóyá ó fẹ́ wa mọ́tò, ọwọ́ náà ni yóò fi máa wa mọ́tò. Bí ènìyàn bá fẹ́ kọ́ ilé, àwọn tó ń kọ́ ilé, ọwọ́ òun fi ń to block, ọwọ́ náà fi ń mọ nǹkan tí wọ́n mọ. Yẹ́n pé kò sí kó tí ẹ̀ lè ṣe láìsí kí ni o, láìsí ọwọ́. Ọwọ́ ó jẹ́ nǹkan tí Ọlọ́run dá mọ́ ènìyàn ní pé kí ẹ̀sìn kí ni o, kí ẹ̀ fi ṣe rere. Bí ènìyàn bá fẹ́ ṣiṣẹ́ gan tí ò bá ní ọwọ́, á rí pé irú ẹni yẹn á bá inú ìṣòro ńlá. Nítorí náà ọwọ́ ó ṣe pàtàkì. Now tí a bá sọ pé ọwọ́ Ọlọ́run, tí ọwọ́ ti àwa tá a jẹ́ ti ènìyàn, tá a jẹ́ lára ara tí Ọlọ́run dá, tí ọwọ́ wa bá ṣe pàtàkì, báwo ni ọwọ́ ti Ọlọ́run sì jẹ́? Tó bá ní pé ọwọ́ Ọlọ́run ó jẹ́ nǹkan tí a lè rí physically. Ọwọ́ Ọlọ́run ó jẹ́ nǹkan tí a lè rí nípa iṣẹ́ ọwọ́ rẹ̀. Nígbà tí ènìyàn bá fi ọwọ́ ṣe iṣẹ́, á gbé iṣẹ́ yẹn kalẹ̀. Fún àpẹẹrẹ ńsìn, àwọn tí wọ́n ń ṣe tó ń mọ ìkòkò, tàbí àwọn tó jẹ́ artist, tí wọ́n ń ya nǹkan, tó mọ nǹkan yà dáadáa, tó bá ya nǹkan tán, wọ́n á gbé sí ìta fún àwọn ènìyàn láti wo iṣẹ́ ọwọ́ wọn. Àwọn á bẹ̀rẹ̀ pé wọ́n ní pé iṣẹ́ ọwọ́ ta leléyìí, wọ́n ní pé iṣẹ́ ọwọ́ ta ni eléyìí. Ní pé iṣẹ́ ọwọ́ ẹni yẹn ó fi hàn pé ó mọ nǹkan tí ó sì ní o, nǹkan tó ń ṣe. Bẹ́ẹ̀ náà ni a lè rí ọwọ́ Ọlọ́run. Ojoojúmọ́ ni èmi àti ìwọ ó ní à ń rí ọwọ́ Ọlọ́run. Tó bá wo òkè, tó wo òkè wò báyìí, wà á rí pé Ọlọ́run yẹn ó dẹ̀ tẹ̀sán mọ̀. Adonai, Ọlọ́run tó ń jẹ́ Elohim, ó tẹ̀sán mọ̀, ó tẹ̀ lọ láì fi pílà kankan sọ̀pọ́ọ̀tì ẹ̀. Ọwọ́ Ọlọ́run kan nìyẹn. Tó bá di ní ọ̀sán, ẹ rí pé òòrùn á yọ pẹ̀lú agbára. Òòrùn á yọ pẹ̀lú agbára. Níbo ni òòrùn ti ń jáde wá? Kí ni kọ́mpónẹ́ǹtì òòrùn? Kí ni Ọlọ́run papọ̀ tí ó fi dá òòrùn? Kò sí ẹnikẹ́ni tó kí ni tó mọ̀. Ìyẹn pé ọwọ́ Ọlọ́run nìyẹn. Tí o bá lọ sí etí odò, pàápàá bá sí òkun, tó bá rí bí òkun ó ṣe ń gbé ara ẹ̀ sókè, á lọ sókè, á tó wá sílẹ̀ gbìí, á tó lọ sókè, á wálẹ̀ gbìí. Nígbà míì á sá eré. Ìyẹn ni pé ọwọ́ Ọlọ́run nìyẹn. Tó bá wo ilẹ̀ gan fúnra rẹ̀, wà á rí pé Ọlọ́run tó mú ilẹ̀, ó tún tẹ ilẹ̀ lọ rẹ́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 . Bó ṣe tẹ lọ káàkiri ilẹ̀ ayé nìyẹn. Áfíríkà, Europe, Asia, America, kò sí gbogbo ayé pátá. Òun Ọlọ́run sí kí ni o, lọ tẹ ilẹ̀ yẹn lọ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́. Ọwọ́ Ọlọ́run nìyẹn. Ìyẹn ni pé kò sí ẹnikẹ́ni tí ó rí ọwọ́ Ọlọ́run. Nígbà mìíràn atẹ́gùn gan á fẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́. Nígbà mìíràn ó lè wá ní ìjì tí a fa igi ya, tí a fa gbogbo ya. Ìyẹn ni pé ọwọ́ Ọlọ́run nìyẹn. Ni pé a ní ọwọ́ Ọlọ́run. Torí tí a sọ pé jẹ́wọ́ sí rí ọwọ́ Ọlọ́run rí, ẹlòmíràn ni pé ọwọ́ Ọlọ́run kẹ̀
owó ọlọ́run, orí ọwọ́ ọlọ́run, orí ọwọ́ ọlọ́run, orí ọwọ́ ọlọ́run nínú ìṣẹ̀dá ọlọ́run. Ìwọ kan tó ń wò mí gangan, you that is watching me right now, ìwọ gan bó ṣe wà yìí, ọwọ́ ọlọ́run ni ẹ̀. Tó pé o jẹ́ iṣẹ́ ọwọ́ ọlọ́run gan, o níwọ gangan, ọwọ́ ọlọ́run gan kí ni ló wà ní ara rẹ̀. Ǹjẹ́ o lè sọ fún mi ọ̀rọ̀ tí à ń sọ jáde yìí, níbo ni ọ̀rọ̀ yẹn ti ń jáde wá, níbo ni ọlọ́run fi ọ̀rọ̀ yẹn sí nínú wa? Ẹ̀dẹ̀ wá wò tẹ́ bá la inú ènìyàn, ẹ̀ lérí kankan bẹ̀ ju ìfun, ẹ̀dọ̀, gbogbo ẹ̀ lọ. Ìyẹn ni pé ọlọ́run jẹ́ àwa bá nídìí. So ìwọ àti èmi a jẹ́ ọwọ́ ọlọ́run. Mo lè gbàdúrà pé ní orúkọ olúwa, bí olúwa ti ń bẹ tí èmi kò yí padà, ọwọ́ ọlọ́run kò ní kó nínú ọ̀rọ̀ rẹ, ọwọ́ ọlọ́run kò ní kó nínú ayé rẹ, ọwọ́ ọlọ́run yóò ṣe iṣẹ́ agbára nínú ayé rẹ. I welcome you all once again in the name of Jesus. God Almighty will do miraculous deeds in your life in the mighty name of Jesus. Adenekelu Fumi Akiniji, God bless you. Otikov Bavodia, God bless you in the mighty name of Jesus. Yes, I will be speaking in English. God bless you. God bless you. Soj Kozizanga, God bless you in the mighty name of Jesus. Adeola Omowumi Akinkwade, God bless you. Good morning in the mighty name of Jesus. As I was saying, you see, the hand of God is upon you. You are a symbol of God. God created you. And as long as you are created by God, that means you are handmade of God. So if you are asking yourself that, oh, pastor or evangelist, I have not seen the hand of God before, I'm telling you, you have seen the hand of God numerous times. Even you, as you look at me, you are God's image. That means the hand of God is upon your life. Because if you see the way God created you, there are certain things that you cannot explain. There are things you cannot explain by yourself. Let me give you another example. Look at my hair now. Few days ago, I went to my barber. He cut my hair for me. But now, few hours later, few days later, the hair begin to do what? To grow back. Who can tell me where the hair is coming from? Níbo ni irun orí mi yẹn, níbo ni Ọlọ́run tó ẹ̀ sí tó ti ń jáde? Níbo ni irun orí ẹ̀ ti ń jáde síta? Níbo ni irun orí ẹ̀ ti ń jáde síta? Even look at your fingernails. Your fingernails, you will cut your fingernails several times and it will still shoot out. It will still grow out again. Níbo ṣé ìdẹ̀ ní ìkáyẹ nìyí o? Kò stọ́ sísàlẹ̀ ìka wa o, ìkànnì yẹn kò stọ́ síbẹ̀ o. That shows the hand of God. That shows the mightiness of God. So if you are listening to me at this time, I want you to know that the hand of God signifies power and authority. The hand of God signifies power and authority. And when God says, yes, my hand is upon you, my hand is in your business, my hand is in your family, my hand is in everything that you are doing, that means you are secured. Because the hand of God signifies power and authority. Pé ọwọ́ Ọlọ́run ó ṣe àpẹẹrẹ agbára àti àṣẹ. Bí ọwọ́ Ọlọ́run bá ti wà nínú ọ̀rọ̀ rẹ, bí ọwọ́ Ọlọ́run bá ti wà nínú ayé rẹ, I'm telling you, you can go to bed and sleep with your two eyes closed. And I pray that the hand of God will be upon your life for good in the mighty name of Jesus. Tí a bá rí ọwọ́ kọ́wọ́ tó ti ń jọba nínú ayé rẹ, tó bá rí ọwọ́ kọ́wọ́ tó ti ń ṣe lòdì sí májẹ̀mú nínú ayé rẹ, ọwọ́ Ọlọ́run yẹn lórúkọ Jésù ó máa gé dànù, ọwọ́ Ọlọ́run ó máa jórun dànù, ọwọ́ Ọlọ́run ó máa parun dànù. The hand of God. The hand of God is able to deliver.
the hand of God is able to deliver. No matter your situation, no matter your condition, no matter what the enemy is doing to you, I want you to know that the hand of God is able to deliver. When we talk about the hand of God, we are talking about unfailing hand of God. The hand that can never be weakened. Àwọn nípa ọwọ́ Ọlọ́run tí ò lè sú, ọwọ́ Ọlọ́run tí kò lè rẹ̀, ọwọ́ Ọlọ́run tí ó tó láti gbani. And let me tell you something. You see, this hand of God kò síbi tí ò lè dé. There's no limitation. There's no barrier. There's no hindrances to how God can stretch forth his hand to deliver. And I pray for you today, God Almighty shall deliver you in the mighty name of Jesus. God will deliver you from every oppression. God will deliver you. You see, before I come to this program, God told me that there are 10 people. Listen very carefully, and it is with condition. Ọlọ́run wípé àwọn mẹ́wàá kan wà. There are 10 people that he wanted to meet them in a miraculous way. God wanted to meet them in a way that they have never experienced before. But if those people will share their testimony, if those people will share their testimony, that's the condition that he will do it. Àwọn mẹ́wàá, àwọn pé lónìí pé ó fẹ́ bonus, ó fẹ́ fún ní bonus. Well, thank God that you are on this platform at this time. Look, I told people, I don't come to this platform, to Facebook, to say, oh, I'm no. People are fun. Àbí àwa sọ ilé tí a rí. No. Ohun tí Olúwa bá wí, òun ni àwa bá wí. Ó ní àwọn mẹ́wàá pé o bá bá wọn pàdé ní ọ̀nà tí wọ́n kọjá ọgbọ́n àti òye wọn. Ṣùgbọ́n tí wọ́n bá ṣe tán, you have to make a vow that you will share this testimony. You will call into this program to share the testimony. If you make that vow that God, if you meet me at the point of my needs, God will meet some people today. God will meet some people before the end of this week. God will meet some people before the end of this month. And God will meet some people before the end of this year. Because ohun tó kálukú ń bèrè lọ́wọ́ Ọlọ́run, ọ̀rẹ́ tí Ọlọ́run fẹ́ bọ́ kán pàdé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Torí náà ni pé tí o bá jẹ́ ọ̀kan lára wọn, kọ sílẹ̀. Mo sì gbàdúrà wípé Olúwa tó ṣe ìlérí yẹn lórúkọ Jésù ó máa bá ọ pàdé. A ní ọwọ́ Ọlọ́run, the hand of God is able to deliver. There's no barrier, no limitation into what the hand of God can do. You see, this hand of God can set captive free. This hand of God is able to set captive free. Maybe today you are in captivity. Captivity of sickness, captivity of the power of darkness, captivity of oppression, captivity of the power of darkness. I pray by the anointing of the Holy Spirit. I pray by the authority in the name of Jesus. The hand of God Almighty shall set you free in the mighty name of Jesus. You have been set free in the mighty name of Jesus. The hand of God. You see, the hand of God can heal the sick. In the book of Luke 11, I'm still coming to the scripture. We are going into the scripture.
But I need to let you know what the hand of God can do for you. I want you to know what the hand of God can do over your marriage. If your marriage is going through distress right now, if your family is going through turbulence period right now, if your business is going down or your business is dying, I'm telling you, if you trust God, if you believe in God, if you ask God, if you call upon God, that God, I need your hand. Stretch forth your hand into my business. Stretch forth your hand into my family. Father, stretch forth your hand into my marriage. Whatsoever that you are passing through that is not palatable, ask for the mighty hand of God that is able to deliver. And I pray, as God liveth, my God shall deliver you in the mighty name of Jesus. You see, the hand of God is able to promote his children. You know, the Bible says promotion does not come from the north or from the south or from the west, but the promotion comes from God. The Bible says he lifted one up and bring one down. Yẹ pé ọwọ́ Ọlọ́run ó ní agbára láti gbé ènìyàn sókè. Ọwọ́ agbára Ọlọ́run ó tó láti gbé ènìyàn sókè. Are you looking for promotion? Are you seeking for promotion? Have you been denied your promotion at your workplace? What you are entitled to, you have been denied. I pray today that the hand of God shall lift you up in the mighty name of Jesus. The hand of God will lift you up above your enemy in the mighty name of Jesus. The hand of God shall lift you up above your adversary in the mighty name of Jesus. Those that are attacking you, those that are against you, the hand of God will lift you up above them in the mighty name of Jesus. The hand of God, the hand of authority, the hand of deliverance, the hand of power, the hand of grace, the hand of mercy, the hand of blessing. You see, when God decides to bless you, I'm telling you, if you just release, if you just release his hand of blessing upon you, and your life will turn around. Your life will turn around for good in the mighty name of Jesus. You that is watching me right now, I pray for you. Your life will turn around for good in the mighty name of Jesus. The hand of God is able to promote, and God will promote you in the mighty name of Jesus. I say God will elevate you in the mighty name of Jesus. Where people have pulled you down, where they have pulled you down, they have said there's no help for your soul again. My God, Almighty Jehovah, I am that I am, the same yesterday, today, and forever, will intervene in your situation in the mighty name of Jesus. God will lift you up in the mighty name of Jesus. God will promote you in the mighty name of Jesus. Physical promotion, spiritual promotion, financial promotion, all around promotion, God will give unto you in the mighty name of Jesus. You see, there's a story in the Bible that I want us to share, you know, about a king that that saw the handwriting of God. You see, as I've said about the good things the hand of God can do, believers, brethren, brothers and sisters, the hand of God can destroy. Ọwọ́ Ọlọ́run ó lè parun. Gbogbo ẹni tó bá jẹ́ ọ̀tá Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́ ọ̀tá ọmọ Ọlọ́run, gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́rẹ̀ sí ọ̀tá àwọn ènìyàn Ọlọ́run, agbá Ọlọ́run ó lè parun.
The hand of God can destroy. The hand of God can punish sinners. Ọwọ́ Ọlọ́run a dẹ̀ máa kọ ìkìlọ̀ fún ènìyàn. Ọwọ́ Ọlọ́run a máa kọ ìkìlọ̀ fún ènìyàn. Yẹ pé fún ẹni tó bá gbọ́ ìkìlọ̀, ọwọ́ Ọlọ́run a máa kọ ìkìlọ̀ fún wọn. Nínú ìwé Daniel, the book of Daniel chapter 5, the book of Daniel chapter 5, there is this story of a king. The name of that king is called Belshazzar. Belshazzar happened to be a king. He was a king in Babylon. And at that time, he was a very powerful king. Very powerful king. Very powerful. And God delivered the people of Israel into his hand. No, not even his hand. Because his father was the king before he became king. After the death of his father, Nebuchadnezzar, he became the king of Babylon. And during that time, this king was doing merriment. Ó ń ṣe àjọyọ̀. Ó pe gbogbo àwọn ènìyàn, gbogbo ìlú, gbogbo àwọn ìjòyè, gbogbo àwọn ọlọ́lá. Ó pè wọ́n sí àjọ láti wá bá jẹ, láti wá bá mu. Kí ló wá ṣe ni pé ó wá lọ kó àwọn ohun èlò ilé Olúwa. Àwọn ohun èlò ilé Olúwa tí wọ́n kó láti Jerusalem wá sí Bábílónì. Bábílónì ó jẹ́ ìlú abọ̀rìṣà. Ó jẹ́ ìlú tí ò mọ Ọlọ́run. Ṣùgbọ́n nítorí pé àwọn ọmọ Ísírẹ́lì wọ́n ṣẹ̀ sí Ọlọ́run. Ọlọ́run rán wọn sí Bábílónì fún 70 ọdún, for 70 years. For good 70 years. Ní àkókò yẹn, kí ló ṣẹlẹ̀? A rí pé ọba tí a ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ó wá ní pé kí wọ́n lọ kó àwọn èlò góòlù ní Olúwa. Ṣé pé àwọn kan tí a ti yà sí mímọ́ láti máa lò fún Ọlọ́run. The vessels in the house of God, he has them to go and bring it. Kí ló ló ṣe? Ó wá pé gbogbo àwọn àlè, àwọn ìyàwó, àwọn ọ̀rẹ́, ó pò wọ́n jọ. Ó wá ní pé òkè àwọn òye lólé Olúwa ní Jésù gangan olówó òun láti kí ni o, láti máa fi mu ọtí. Ẹ jẹ́ kí n kà bí báyìí. The book of Daniel chapter 5 from verse 1. Ó ní pé Belshazzari ọba ṣe àṣẹ ńlá fún ẹgbẹ̀rún àwọn ìjòyè rẹ̀. Ó sì mu ọtí wáìnì níwájú àwọn ẹgbẹ̀rún náà. Bí Belshazzari ti tọ́ ọtí wáìnì náà wò, ẹ wò kọ́ bẹ́yẹ, nígbà tó mu ọtí wáìnì tán, kí ló ṣe? Ó pàṣẹ pé kí ó mú ohun èlò wúrà àti fàdákà wá, èyí tí Nebukadnezari bàbá rẹ̀ kó jáde láti inú tẹ́ḿpìlì tí ó wà ní Jerusalem wá, kí ọba àti àwọn ìjòyè rẹ̀, àwọn aya rẹ̀ àti àwọn àlè rẹ̀ kó lè máa mutí nínú wọn. Ẹ̀wọ̀n tó ṣe ó fẹ́ defy agbára Ọlọ́run. That is why I said, you see, if you are listening to me, anything that relates to God, anything that pertains to God, please don't ever joke with it. Ohunkóhun tó bá jẹ́ ti Ọlọ́run, má sọ pé báwo ni ti Ọlọ́run ṣe jẹ́. Má dá lábàá, má rò nínú ọkàn rẹ pé báwo ni ti Ọlọ́run ṣe jẹ́. Ẹ̀wọ̀n ọkùnrin yìí, ó ti mu ọtí yó,
ó ti jẹun yó tó ọkẹ́ ti balẹ̀, ó wá ń wá bẹ́kùnbẹ́kùn káàkiri. Ó jẹun yó tán ó wá bẹ́kùnbẹ́kùn káàkiri. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ lónìí nínú ayé tí wọ́n ti ní owó díẹ̀ lọ́wọ́ àbí wà ní ipò gíga kan tí wọ́n kọ́ ilé kan pé ilé yìí o ilé 100 million ni, àbí ogun mọ́tò kan pé mọ́tò yẹ 100 million ni, àbí ó ní kankan pé a lè máa wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ó ní ọlá tó ní ọrọ̀. Àwọn jẹ́ pé kí ìyẹn kó sí ní o kókó sí òní orí, a máa bẹ̀ pé ta ni Ọlọ́run náà. Kí ló ṣe ni pé ó mu ọtí, ó ní kí lọ kó àwọn èlò inú ilé Olúwa wá, àwọn kẹta yàsọ́tọ̀ láti fi porúkọ Olúwa, ó ní kí lọ kó wọn wá, ó ní pé ó fi mu ọtí. Kí ló ṣẹlẹ̀ pé nígbà náà ni wọ́n mú èlò wúrà tí a ti kú jáde láti inú tẹ́ḿpìlì ilé Ọlọ́run tí wà ní Jerusalem wá. Ọba àti àwọn ìjòyè rẹ̀, àwọn aya rẹ̀ àti àwọn àlè rẹ̀ sì mu ọtí nínú wọn. Wọ́n mu ọtí wáìnì, wọ́n sì ń kọrin ìyìn sí àwọn òrìṣà wúrà àti fàdákà àti ti idẹ àti ti irin àti ti igi àti ti òkúta. Ó kó oyè lórí Olúwa láti Jerusalem, ó fi mu ọtí, òun àtìyàwó àti àlè àti àwọn ìjòyè rẹ̀. Lẹ́yìn tó wá ṣe tán kọ́, ó tún wá bẹ̀rẹ̀ sí ní kọ orin yìí. Ó ń fi orúkọ kọlẹ̀ sí àwọn ọlọ́run kéékèèké, àwọn ọlọ́run òkúta, àwọn ọlọ́run irin, àwọn ọlọ́run wúrà, ọlọ́run fàdákà. Ó ń kọrin yìí sí wọn. Ó dẹ̀ ń fi àwọn èlò ilé Olúwa ó fi mu ọtí. Yẹn pé ó ń fi ọlọ́run Ísírẹ́lì ó fi ṣe yẹ̀yẹ́. Wípé kí wá sí agbára wa ló kó wá sí bíbà tí ẹ fi di ẹrú. That's why I said to you that the hand of God is powerful. The hand of God can destroy. The hand of God can deliver. The hand of God can do all things. Ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ kílọ̀kílọ̀sẹ̀ sákùnrin yìí, ó ní ẹsẹ̀ karùn-ún ní wákàtí kan náà, ẹgbọ́n bí dáadáa o, ní wákàtí kan náà ni àwọn ìka ọwọ́ ènìyàn kan jáde. Níbi tí ọwọ́ Ọlọ́run tó ti jáde nìyẹn. Ní wákàtí kan náà ó ní àwọn ìka ọwọ́ ènìyàn kan jáde wá, a sì kọ̀wé sára ẹfun ògiri níwájú ọ̀pá fìtílà lé ààfin ọba. Ọba sì rí ọwọ́ tí ó kọ̀wé náà. Pé ọwọ́ Ọlọ́run kéde ó jáde sí ní gẹ́rẹ́ tí tó ti ṣe nǹkan wọ̀nyí, ọwọ́ Ọlọ́run ó jáde sí. Mo gbàdúrà lórúkọ Jésù, wọ́n tó ń wò mí yìí, má fi nǹkan bá jẹ́ ti Ọlọ́run, má fi ṣe àbàdà rárá. Ohunkóhun tó bá jẹ́ ti Ọlọ́run má fi ṣe eré. Ohunkóhun tí àwọn ti pe orúkọ Olúwa Ọlọ́run ọmọ ogun mọ́, jọ̀wọ́ má jẹ́ kí ẹnikẹ́ni kó sí ní o kó mú ọ tàpá sí. Torí pé arákùnrin yìí ọwọ́ kan jáde, kìí ṣe ọwọ́ gidi ló jáde sí. Ọwọ́ kan jáde sí arákùnrin yìí tá à ń pè ní Bẹ́ṣáṣà yìí, tá à ń pè ní ọba yìí. Ọwọ́ yẹn ń kọ ìwé sára ògiri, ó kọ ìfẹ́ ògiri. Kí ló kọ síbẹ̀? Ó ní mẹ́nẹ́mẹ́nẹ́ tẹ̀kẹ́ ùfàsìn. Mẹ́nẹ́mẹ́nẹ́ tẹ̀kẹ́ ùfàsìn. Nígbà tó bá rí ọwọ́ yìí, ẹ̀rù bà wọ́n pé irú ọwọ́ wo ló rí yìí. Ó rè kí ló rí ọwọ́ yẹn, ó dẹ̀ pe àwọn ìpínlẹ̀ ẹ̀yẹ èèyàn mi tẹ̀wà nítòsí mi. Ó ní mo mà rí ọwọ́ kan. Ó ní mo rí ìkàkà tí ń kọ kẹsí ara ògiri. Ó ní àwọn ò rí nǹkan kan, àwọn ò rí, ṣùgbọ́n ọba yìí ó mà pé ò rí nǹkan kan. Ọba yìí ó mà pé ò rí nǹkan kan. Wò ó, ìwọ tó ń wò mí ní wákàtí yìí, tí o ti fi ẹnu rẹ tó ti fi sọ ọ̀rọ̀ òdì sí àwọn ènìyàn Ọlọ́run. Nígbà tó sọ ọ̀rọ̀ yẹn, o rò pé o kàn sọ lásán bẹ́ẹ̀ náà ni.
wọ́n ní pé ọmọdé bùrùkò ó bojú wẹ̀yìn ó rò pé ọjọ́ ẹ̀ náà ni ìrókò máa jà rárá o ọjọ́ yẹn kọ́ o kọ́ ẹnìkan wò mí lọ́wọ́ báyìí you are watching me right now you have done something against the people of God. You have done something against the man of God. You have done something. You are speaking ill of certain man of God. I'm telling you, as you are listening right now, I pray that you will not see the evil hand of God in the mighty name of Jesus. And if what you are passing through right now is because of that, níbi tó wà yín máa bẹ̀bẹ̀ fún àánú ni, máa bẹ̀bẹ̀ fún àánú Ọlọ́run, máa bẹ̀bẹ̀ fún àánú Ọlọ́run. Ó ní mẹ́nẹ́mẹ́nẹ́ tẹ̀kẹ́ hu fàṣìn. Nígbà tí a bá dé nìkan á sọ túmọ̀ sí níbẹ̀ yẹn tó pé ọwọ́ yẹn ń kọ́ ni ọwọ́ yẹn ń kọ́ ó dẹ̀ rí ọwọ́ yẹn ó rí ọwọ́ yẹn ó rí ọwọ́ yẹn ó rí ọwọ́ tó ń kọ́ pé mẹ́nẹ́mẹ́nẹ́ tẹ̀kẹ́ hu fàṣìn. Mo gbàdúrà lórúkọ Olúwa o ò ní rí ọwọ́ òdì Ọlọ́run. Mo ní orúkọ Jésù Kristi o ò ní rí ọwọ́ òdì Ọlọ́run. Bí ọwọ́ Ọlọ́run bá ti wà nínú ayé ènìyàn rere, ayé àrò ènìyàn lọ́rùn, kò sí ogun tó máa borí ẹ̀, kò sí ogun, kò sí agbára ayé, kò sí agbára òkùnkùn, kò sí agbára ọ̀tá tó máa borí ẹ̀. Bí ọwọ́ Ọlọ́run bá wà lórí iṣẹ́ rẹ, wàá ṣe jèrè ní tiẹ̀. I'm telling you, bí ọwọ́ Ọlọ́run wà nínú iṣẹ́ rẹ, wàá ta àtàjèrè. Bí ọwọ́ Ọlọ́run wà nínú ìdílé rẹ á ní àlàáfíà Ọlọ́run. Ṣùgbọ́n bí ọwọ́ Ọlọ́run ò bá sí nínú ayé ènìyàn, irú ayé yẹn ó wà nínú wàhálà àti ìdààmú. Ẹ wo ọba tá a sọ yìí, ọba bẹ ṣáṣá yìí nígbà tí ó rí ọwọ́ yẹn ẹ̀rù wá bà á. Tí wọ́n lọ ka ẹsẹ̀ 20 the book of Daniel, the first place we read is the book of Daniel chapter 5 from verse 1 to verse 5. If you go further to verse 20 and 30, ẹ̀rù wá bà á pé kí ni ó tó ṣẹlẹ̀ sí òun yìí. Ojú òun ọba wò báyìí ohun tó ń rí òun rí nípa pé ó clear ni. Ó wá ní pé gbogbo àwọn alárùpàyídà, àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn oṣó, gbogbo àwọn àjẹ́ ìlú wọn ó ní kẹ́sìkí ni ó kẹ́kù wọn wá pé kí wá sọ ìtumọ̀ nǹkan tó rí yìí, tó pé nǹkan tí wọ́n kọ́ yẹn wọ́n kọ́ ní èdè Páṣíà ní àfikíni onífikọ́ kìí ṣe èdè Bábílónì, pé òun fẹ́ mọ kí ni ìtumọ̀ kan tí wọ́n kọ́ yìí ta ní tó kí ni ó tó lè túbẹ̀ fún òun. Ṣùgbọ́n gbogbo wọn pátá wọn lè túmọ̀ rẹ̀. Ṣùgbọ́n ìyàwó bá ní pé àìdúró náà kábíyèsí ọmọ kan ń bẹ ní ààfin nígbà yìí bàbá yín ó jẹ́ tó kún fún ọgbọ́n, tó kún fún ìmọ̀, tó kún fún òye, tí ẹ bá pè é dájúdájú yóò túmọ̀ nǹkan yìí fún yín. And they call Daniel ó wá túmọ̀ mẹ́nẹ́ fún. Yìí pé ó ní pé ìjọba rẹ, mo gbàdúrà lórúkọ Jésù, ìjọba ayé rẹ tó ti kún fún àlàáfíà, ìjọba ayé rẹ tó kún fún ìbùkún Ọlọ́run, ìjọba ilé rẹ, ìjọba ibi iṣẹ́ rẹ tó kún fún ọlá àti ọrọ̀, ìjọba ayé rẹ tó kún fún àlàáfíà lórúkọ Jésù kò ní bọ́ sọnù. Mo ní ìjọba àlàáfíà ayé rẹ kò ní bọ́ sọnù. Ọwọ́ Ọlọ́run nínú ayé rẹ kò ní kúrò. Kí ni ìtumọ̀ mẹ́nẹ́mẹ́nẹ́ tẹ́kẹ́ òfàsì? Ó ní pé ìjọba rẹ ìwọ báyìí tó fi ife ilé Olúwa tó fi mú omi yìí, ó ní pé ìjọba rẹ a ti gbé lórí òṣùwọ̀n
ó ní ìjọba rẹ àti gbé lérí òṣùwọ̀n. ẹ lọ ka Daniel chapter 5 verse 20-30. ó ní ìjọba rẹ ó ní àti gbé lérí òṣùwọ̀n a sì sí wọ̀n. yẹ pé ìjọba rẹ kò pójú òṣùwọ̀n wípé a ti gba ìjọba ìdí kíni a ti gbà ní ọwọ́ rẹ àti kíni o a ti fi lé ẹlòmíràn lọ́wọ́, a fi lé aládùúgbò rẹ a fi lé lọ́wọ́. torí pé this man refused to recognize the God Almighty. ó fi Ọlọ́run ó fi ṣe àwàdà. ó wá rí ọwọ́ Ọlọ́run ní ọ̀nà ọ̀tọ̀, ó rí ọwọ́ Ọlọ́run ní ojúkorojú, ó rí ọwọ́ Ọlọ́run níbi tí ó ti lé. mo gbàdúrà fún ọ ní orúkọ Jésù, mo bẹ̀bẹ̀ fún ọ lórúkọ Jésù. ọwọ́ Ọlọ́run tó wá pé tó ń go through, maybe what you are passing through is because of your misbehavior. If what you are going through is because of your misdeed, I pray today, God Almighty have mercy upon you in the mighty name of Jesus. May God have mercy upon you in the mighty name of Jesus. May God have mercy upon you in the mighty name of Jesus. If you are going through right now, if that pain that you are going through is due to the negative hand of God upon your life, I pray for mercy for you. May God have mercy upon you in the mighty name of Jesus. You see, many people are going through serious problem today. Many people are going through hard time today, not because of economic problem, not because things are hard generally, but because the hand of God is working against them. Some business are going through hard time right now, not because of any economic problem, but because the hand of God is working against them. And you know, when God is fighting you, who is able to deliver you? Tí ló máa bínú sí ènìyàn, ta ló ní agbára láti gba ẹ̀jẹ̀ kalẹ̀? Ṣebí tí Èṣù bá fi àjẹ ènìyàn, èyí ó kó lọ́dọ̀ Èṣù, asọ̀lọ́ba Ọlọ́run. Tí ló bá fi àjẹ ènìyàn, níbo ni ẹ fẹ́ sábà lọ? Mo gbàdúrà fún orúkọ Jésù, mo gbàdúrà fún orúkọ Jésù. Ọlọ́run máa gbà ọ́, Ọlọ́run máa ṣàánú fún ẹ. Kárí pé tó ń kọjá nínú ẹ̀yẹ sẹ́, kárí pé o ṣe ohun kan tàbí òmíràn ni, mo ní àánú Ọlọ́run máa wá orí, mo ní wàá rí oore ọ̀fẹ́ gbà. Ẹ wá wò ó, arákùnrin yẹn nígbà tí wọ́n túmọ̀ ẹ̀fún tán, kí lẹ kó ṣe? Ṣe pé ó yẹ kó lọ bá ọlọ́kọ̀ ọmọ yìí pé Olúwa ṣàánú wá tí mo ti ṣe, nǹkan tí mo ṣe ò dáa, Olúwa jọ̀ọ́ ṣàánú fún mi, Olúwa gbà mí. Kò ṣe bẹ́ẹ̀ o, kò ṣe bẹ́ẹ̀. Ó kàn mọ́ Dáníẹ́lì, ó dá lọ́lá, ó fún ní aṣọ, ó fún ní góòlù, ó sì gbogbo tẹ́. Kò sọ pé Dáníẹ́lì jọ̀ọ́ bá ń bẹ Ọlọ́run rẹ̀, kí ni kí n ṣe tí fi lè rí? Kò gbàgbọ́ tó pé ó ti gbẹ́kẹ̀lé agbára rẹ̀ pé èmi tí bàbá mi gan-an nígbà tó wà láyé ogun òborí rẹ̀ rí, àwọn ìjà ogun ṣẹ́gun ni. Ó ti wò pé ta ẹni náà tí ó máa lé okó lórí àga bàbá àwọn. The Bible said that night, ó ní pé ní alẹ́ ẹjọ́ yẹn gangan, Bible ní pé ní alẹ́ ọjọ́ yẹn ó ní ogun dìde sí. Ó ní alẹ́ wọ́n sọ̀rọ̀ ní àárọ̀, ní alẹ́ ọjọ́ yẹn gangan, ní alẹ́ ọjọ́ yẹn ó ní ogun sí kíni ló dìde, ó dẹ̀ gbà kúrò lórí ìtẹ́. Ìyẹn ni pé wọ́n tó gbọ́ mi, má fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe àwàdà, má fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe yẹ̀yẹ́. Ọlọ́run kì í ṣe ẹgbẹ́ anybody. Ọlọ́run kì í ṣe ẹgbẹ́ orí anybody. Tí o bá ti gbọ́ Ọlọ́run pé nǹkan báyìí o ṣe tí ò dáa, ṣe ẹni Ọlọ́run yìí, I have studied the word of God to that extent. Is a God of mercy.
God of grace, ọlọ́run àánú ni, bàbá ni, ó fẹ́ràn àwọn tá a jẹ́ ọba rẹ̀. Ohun tó fẹ́ ni pé acknowledge your sin, acknowledge your fault. Number one. Number two, go before him, confess your sin. Tó bá dé láti sun ẹkún, wàá sun ẹkún ni, wàá fàyà sí náà. Olúwa ṣàánú fún mi, Olúwa jọ̀ọ́, Olúwa gbà mí, má jẹ́ kí ìdájọ́ ẹ̀kọ́ sí kí o kó dé bá mi, Olúwa ràn mí lọ́wọ́. Ṣùgbọ́n ìyẹn wà ní pé kí o wá continue láti kí ni o láti máa ṣe nǹkan yẹn lọ, because there will be a point that God will just back you off, and what's the point here? I'm telling you, there's nothing anybody can say again. Ó ṣe bẹ́ẹ̀ fún Saul, Ọlọ́run fún Saul ní gbogbo opportunity tí ó lè fún, ṣùgbọ́n nígbà tó dé point kan yẹn pé King Saul ló sọ, King Saul ó dé point kan ó ní pé no, I can't tolerate you anymore. Ó ní pé ìjọba àyàsíkídí o àti gbà lọ́wọ́ rẹ̀ àti fún aládùúgbò rẹ̀ tí ó ṣẹ̀jù ọ lọ. Gbogbo àdàgbé lórúkọ Jésù, ọwọ́ Ọlọ́run fún àlàáfíà kó wọnú ayé rẹ̀, ọwọ́ Ọlọ́run fún àlàáfíà kó wọ inú ilé rẹ̀, ọwọ́ Ọlọ́run fún àlàáfíà kó wọ inú iṣẹ́ rẹ̀, ọwọ́ Ọlọ́run fún àlàáfíà kó wọnú ìgbéyàwó rẹ̀ lọ. You see, because this hand of God is very, very important, very, very important. When the hand of God is upon you, oh, ribaba shakaya basutolia, no demon, no witches, no witch. I say it. This is. I'm talking to the whole world now. You are a witch. You are watching me. Yes, God wants you to repent. Are you a wizard? You are watching me. God wants you to repent. You belong to occultic power, occultic kingdom. God wants you to repent. Don't say who is speaking. I'm a servant of God. I know who I am in the Lord. I know the one that calls me. God wants you to repent, because he is the omnipotent, omnipresent, omniscient God. All power on earth and in heaven belongs unto him. Come to him before the hand of God, before the hand of God for judgment come upon you. You see, Nehemiah chapter 2 verse 18 and no, Nehemiah chapter 2 verse 8 and 18. You see, this man called Nehemiah experienced the mighty hand of God. Nehemiah ó rí ọwọ́ agbára ńlá Ọlọ́run, torí pé nígbà tó wà nínú ìgbèkùn, nígbà tí ẹ kó rí ojú rere ọba, tí ẹ kó lọ bá ọba kí wọ́n ní pé ṣé ní báyìí ni ẹ lọ gé orí ẹ̀ dànù, ṣùgbọ́n ó lọ bá ọba kò ní ìfọ ojú ro. Òun ló ń jẹ́ agbọ́tí ọba ní ilẹ̀ àjòjì. Ọba dẹ̀ nìyí ìjọba rí ọba ọkọ̀ máa mú inú rẹ̀ dùn, ṣùgbọ́n ní ọjọ́ yẹn Nehemiah ó fa ojú lọ sọ́dọ̀ ọba, fún tó pé ọwọ́ Ọlọ́run wà ní inú ayé Nehemiah. Ó rí ojú rere ọba, ohun tó ń bè lọ́wọ́ wa pé òun fẹ́ kí ọba ó ṣe fún òun ní ojú ẹsẹ̀, òun náà ní ọba síkíní o ló fọwọ́ sí. And that is why he confirmed that he saw the mighty hand of God. I pray today you will see the mighty hand of God in your situation in the mighty name of Jesus. In the book of Luke chapter 23 verse 46, just to let you know how powerful the hand of God is. Luke 23 verse 46. Also bẹ́ẹ̀ pé even our Lord Jesus Christ is seated in the right hand of God. Luke 23:46 confirm that our Lord Jesus Christ, the Savior, is seated at the right hand of God. Pé Jésù Kristi ní ọ̀run ó jókòó ní ọwọ́ ọ̀tún Elédùmarè.
I pray that God will help you in the mighty name of Jesus. God is, you see, sorry, that one is Mark 16:19. Mark 16:19 says that Jesus Christ is seated at the right hand of God. Luke 23:46 ó wí pé bàbá ní ọwọ́ rẹ ni mo jọ̀wọ́ ẹ̀mí mi sí. Luke 23:46 ó ní pé bàbá ní ọwọ́ rẹ ó ní mo jọ̀wọ́ ẹ̀mí mi sí. Ọwọ́ ta ni wọ́n fi ẹ̀mí rẹ sí? Ọwọ́ ta ni wọ́n fi ayé rẹ sí? Tó bá fi ayé rẹ sí ọwọ́ ènìyàn, ènìyàn ṣe báṣabàṣa. Tó bá fi ayé rẹ lé òkùnkùn lọ́wọ́, òkùnkùn máa bá ti bẹ́ẹ̀ kì í sọ̀rọ̀ ẹni rẹ̀ fẹ́, ó máa ṣe báṣabàṣa. Ṣùgbọ́n Jésù wípé Luke 23:46 wípé bàbá ní ọwọ́ rẹ ó ní mo fi ẹ̀mí lọ at the point of death. Ó ní pé ní ọwọ́ rẹ o mo sí ní o mo fi ẹ̀mí mi lé lọ́wọ́. Ní òní yìí ìwọ náà fi gbogbo lé Ọlọ́run lọ́wọ́, fi ayé ẹ̀ lé Ọlọ́run lọ́wọ́, fi iṣẹ́ lé Ọlọ́run lọ́wọ́, fi ilé rẹ̀ lé Ọlọ́run lọ́wọ́ lórúkọ Jésù, ó sì máa dáa fún ọ. You are welcome back in the mighty name of Jesus. Now is the time to pray, and I pray that God Almighty will meet you at the point of your need in the mighty name of Jesus. Wherever you are watching me right now, please let us pray together and ask God, God deliver me, God deliver me by your mighty hand, God deliver me. So Olúwa gbà mí, Olúwa fẹ́ wá gbà rẹ, Olúwa fi gbà mí, Olúwa gbà mí, ọwọ́ agbára rẹ, Olúwa fi gbà mí, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa gbà mí, Olúwa gbà gbogbo tó ń gbọ́ mi lọ́kàtí lórúkọ Jésù. Olúwa gbà wọ́n, ọwọ́ agbára ńlá lórúkọ Jésù. Olúwa fi gbà wọ́n, Olúwa gbà wọ́n, Olúwa gbà wọ́n, Olúwa gbà wọ́n, Olúwa gbà wọ́n lọ́wọ́ agbára tó ní wọn lára, lọ́wọ́ agbára tó ń pọ́n lójú. Ọlọ́run ọlọ́wọ́ ńlá o lórúkọ Jésù. Olúwa gbà wọ́n yẹn rẹ̀ lórúkọ Jésù. Olúwa gbà yẹn rẹ̀ gbogbo awọ́kọ́wọ́, gbogbo ọkọ́wọ́, gbogbo ọkọ́wọ́ nínú ayé wọn ní orúkọ Jésù. Olúwa jádànù, Olúwa jádànù àwọn wọ̀nyí ní Olúwa lórúkọ Jésù. Olúwa gbà wọ́n, Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ láti Jésù Kristi Olúwa wa, àmín. Nígbà kejì wàá sọ fún Ọlọ́run wípé Olúwa gbogbo owó kòkò lára mi, gbogbo owó ọ̀tá nínú ayé mi, Olúwa fọwọ́ agbára rẹ, Olúwa fi jú ọ̀run dànù. Gbogbo owó kòkò, gbogbo owó ọ̀tá, gbogbo owó ayé, gbogbo owó àìsàn, gbogbo owó ìtọ́jú, gbogbo owó àìní nínú àgọ́ ara mi ní orúkọ Jésù. Olúwa jádànù. Ẹ gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, Ọlọ́run ẹ̀mí mọ́, mo ké pè ọ́. Gbogbo owó ayé, gbogbo owó òkùnkùn, gbogbo owó àìsàn, gbogbo owó ìdààmú, gbogbo owó ìpọ́njú, gbogbo owó àìní, gbogbo ọkọ́wọ́, gbogbo owó ìfàsẹ́yìn nínú ayé àwọn ènìyàn wọ̀nyí ní orúkọ Jésù. Olúwa jádànù, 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 Olúwa jádànù. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ láti Jésù Kristi Olúwa wa, àmín. Wàá tó gbàdúrà, wàá sọ fún Olúwa wípé Olúwa gbogbo ọwọ́ ẹ̀rí tó ń jà mí lógun, gbogbo ọwọ́ ẹ̀rí tó ń jẹ mí níyà, gbogbo ọwọ́ ẹ̀rí tí ó ń ṣe mí ní ọ̀nà tó ń dí ọ̀nà èrè mi. Ẹlòmíràn gbọ́dọ̀ pé wọ́n ti promise ẹ̀ pé by this time tomorrow, just come, we are going to offer you this job. By this time tomorrow, we are going to offer you this contract. Ṣùgbọ́n ọwọ́ kan ti ṣáájú wọn débẹ̀. Sọ fún Olúwa pé gbogbo ọwọ́ tó ń dènà èrè mi, gbogbo ọwọ́ tó ń dènà ayọ̀ mi, gbogbo ọwọ́ tó ń dènà ìṣáájú mi ní orúkọ Jésù.
gbogbo ọwọ́ òkùnkùn gbogbo ọwọ́ ọ̀tá olúwa jẹ́ ìdànù. Ẹ gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbẹ́ ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run tó pèlè pàǹtí agbára gbogbo ọwọ́ òkùnkùn gbogbo ọwọ́ ayé gbogbo ọwọ́ ọ̀tá tó dènà èrè mi tó dènà ayọ̀ mi tó dènà sílẹ̀kùn mi ní orúkọ Jésù. Olúwa jẹ́ ìdànù, olúwa jẹ́ ìdànù, olúwa jó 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 ìdànù. Olúwa ṣe bẹ́ẹ̀. Gbọ́ àdúrà ní orúkọ láti Jésù Kristi olúwa wa. Àwọn tó gbàdúrà oníkan ní pé ní mo mọ̀ agbára Ọlọ́run gbani, agbára Ọlọ́run gbani, ó gbani là. Mo mọ̀ agbára Ọlọ́run gbani, agbára Ọlọ́run gbani, ó gbani. Wàá kí gbogbo olúwa gbà mí, olúwa náà wá agbára rẹ̀ sí ọ̀rọ̀ ayé mi, olúwa náà wá agbára, olúwa náà wá agbára. Gbogbo ọ̀nà tó ti dí, gbogbo ọ̀nà tó ti dí, gbogbo ọ̀nà tó ti dí ní orúkọ Jésù. Olúwa náà wá agbára, olúwa fún agbára lànà, olúwa là ọ̀nà, olúwa là ọ̀nà. Ọwọ́ agbára rẹ̀ lórúkọ Jésù. Olúwa fi lànà fún mi. Gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbẹ́ ẹ̀jẹ̀ Jésù. Ọlọ́run bàbá, ọlọ́run ọmọ, ọlọ́run ẹ̀mí mọ́, mo ké pè ọ́. Gbogbo ọ̀nà tó ti dí, ọwọ́ agbára rẹ̀ fi lànà. Gbogbo ọ̀nà eré, gbogbo ọ̀nà ayọ̀, ọ̀nà ìgbéga, gbogbo ọ̀nà àti bí ọmọ. Maybe you are looking towards God for the fruit of the womb. I pray by the authority in the name of Jesus. Kọ́ni máa là fún ẹ, kọ́ni máa là fún ẹ, kọ́ni máa là fún ẹ. Gbogbo ọ̀nà tó ti dí, ọ̀nà tó ti dí mọ́ lórúkọ Jésù. Mo ní kọ́ni máa là, kọ́ máa là, kọ́ máa là, kọ́ máa là. Agbára Ọlọ́run tó lànà ní orí òkun lórúkọ Jésù kọ́ lànà fún ọwọ́ Ọlọ́run, ọwọ́ Ọlọ́run tó wó odi Jẹ́ríkò tìgbàtìgbẹ̀dẹ̀ lórúkọ Jésù. Gbogbo di níwájú rẹ lórúkọ Jésù kó máa wó, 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 kó máa wó ní orúkọ Jésù. Orí bẹ́ẹ̀ kó ṣẹ bẹ́ẹ̀. Jésù Kristi olúwa wa. Wò ó gba ilé ìsìnká tó máa lọ. Ọlọ́run sọ fún mi pé àwọn mẹ́wàá kan bẹ tí òun máa fi ojú rere àti àánú bá pàdé. Àwọn mẹ́wàá kan bẹ. There are 10 people that is going to favor extraordinarily, and you are one of them in the mighty name of Jesus. You are one of them in the mighty name of Jesus. The only thing that you will need to do is to make a covenant with God. Make a covenant with God that God, if you do it for me, I will testify to the glory of your holy name. Pé wàá ṣe ìjẹ́rìí openly, wàá pèsè orí ètò yìí. And I believe God Almighty, once is yea and amen. I pray that God Almighty will do it for you in the mighty name of Jesus. You will have testimony in the mighty name of Jesus. You will have good testimony in the mighty name of Jesus. So for Olúwa, ipe Olúwa, jọ̀wọ́ fi ojú rere àti àánú rẹ̀, Olúwa fi wò mí. Olúwa fi ojú rere àti àánú rẹ̀, Olúwa fi wò mí. Olúwa ní eléyìí tó kù nínú oṣù yìí, ní eléyìí tó kù nínú ọdún yìí, Olúwa fi ojú rere àti àánú rẹ̀, Olúwa fi wò mí. Ẹ gbàdúrà bẹ́ẹ̀ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbẹ́ ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run ọmọ ogun àdúgbò lórúkọ Jésù. Gbogbo tó ń wò mí yìí, gbogbo tó ń gbọ́ mi yìí, Olúwa àtẹ̀mí náà pẹ̀lú àti ìdílé mi, ojú rere àti àánú Olúwa fi wọ̀ wá. Lẹ́yìn tó kù nínú oṣù yìí, lẹ́yìn tó kù nínú ọdún yìí, lórúkọ Jésù, aṣọ ojú rere, aṣọ àánú lórúkọ Jésù Olúwa fi wọ̀ wá, Olúwa fi wọ̀ wá. Ilé tó lọ fẹ́ ṣe yẹn, Olúwa ṣe ìyanu yẹn tó tì á lọ́wọ́, ògo ẹni kó farahàn, Olúwa bú jáde, Ọlọ́run ṣe bẹ́ẹ̀. Gbọ́ aláṣẹ ọ̀run lórúkọ láti Jésù Kristi olúwa wa. Amen. Now let me pray with you, and as I pray with you, wherever you have ailment, níbi tí wọ́n ti ní àìsàn lára, just place your hand upon it. Listen to me, I'm not blabbing. No, I'm telling you what God is able to do and what God is about to do in your life in the mighty name of Jesus. After this prayer, your life will not remain the same again. I'm telling you, by the power, by the authority in the name of Jesus, your life will receive the touch of God in the mighty name of Jesus. So if you are sick, just lay your hand upon that place. Níbi tí àṣà yẹn wà gẹ́gẹ́ bẹ́ẹ̀ orí ni, gbọ́wọ́lé orí, bóyá àyà ni, anywhere tí wọ́n ti ní àìsàn lára, gbọ́wọ́lé ibẹ̀. You see, there is no distance in the realm of the spirit, and there's no limitation on what God can do.
Father, in the name of Jesus. Riba ayima tanduri masaika turi kapa. Makumbara mashinda kayima zendeli kapuri mashinda kahama kantodia. Adonai, I worship you. King of Kings, you are so good. Almighty God, hallowed be thy name. Your dominion is forevermore. Lord, as you have said, I speak it right now. As you have sent me, so I speak it into this life right now. From the crown of your head to the sole of your feet, receive healing in the name of Jesus. Receive healing in the mighty name of Jesus. Every hand of sickness upon your body, I command it to be removed right now in the name of Jesus. Gbogbo àìsàn nínú àgọ́ ara yìí ní orúkọ Jésù ọ̀yá ẹ̀gbiná sọnù. Gbogbo àìsàn nínú àgọ́ ara yìí ní orúkọ Jésù ẹ̀gbiná sọnù. Láti irun orí rẹ dé ìkẹ́ni ẹsẹ̀ rẹ ọ̀yá lórúkọ Jésù ọ̀yá gba ìwòsàn. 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 Gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Gba ìtúsílẹ̀ ní orúkọ Jésù. Gba ìtúsílẹ̀ gbogbo àìsàn ní orúkọ Jésù kó gbẹ dànù. Ìwọ tó lọ sí hospital dábí wọn àrí tó ń ṣí ọ ṣùgbọ́n ara ní ọ. I command the power of God to set you free in the mighty name of Jesus. The Bible says, if the Son of God shall set you free, you shall be free indeed. You are free indeed in the mighty name of Jesus. The Bible says, by his stripes we are healed. By the stripes meted on Jesus Christ, you are healed in the mighty name of Jesus. Nípa iná rẹ̀ amúwaláradá, nípa iná Kristi lórúkọ Jésù amúwaláradá lórúkọ Jésù Kristi. Àkọ́ pé àyẹ̀yọ̀ pé ìyàlejò ẹ fi ẹ̀rù àti ojú jáde kúrúkú lọ fi ibi tí ẹ wà lórúkọ Jésù pa ní àṣẹ gbogbo ẹ̀sán bóyá àìlera kan ní bóyá ìdààmú kan ní bóyá wàhálà kan ní gbogbo. I don't want to know your name. What I say is that by the authority in the mighty name of Jesus, leave that person in the mighty name of Jesus. You are set free in the mighty name of Jesus. I soak you into the precious blood of Jesus Christ. As from now, the mark of God is upon you. Let no man trouble you again in the mighty name of Jesus. Let no power of darkness trouble you again in the mighty name of Jesus. So shall it be in the mighty name of Jesus. Ilé tí wò mí lórúkọ Jésù ikú ò ní wọ̀ bẹ̀. Ilé tí wò mí àìsàn ò ní wọ̀ bẹ̀. Ilé tí wò mí yìí gbogbo wàhálà àti ìdààmú tó wà tó lé yìí lórúkọ Jésù lónìí ó dópin. Ìmọ́lẹ̀ Olúwa lórúkọ Jésù kó wọnú ilé yẹn lọ. Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣe bẹ́ẹ̀. Jésù Olúwa wa. You see, if you want to partner with us, you are welcome. So if God lay it upon your heart to partner with me in this ministry, you are welcome in the mighty name of Jesus Christ, and we are going to appreciate you no matter how little you contribute towards this program. And I pray that God Almighty will bless you more abundantly in the mighty name of Jesus. The rest of this year is going to be a glorious days, glorious weeks for you in the mighty